Dami of Ekiti ni ki lo gbe ade bi ara Dami of Ekiti e ti je so para sori yo so e ti get Dami of Ekiti Dami of Ekiti ni ma to lo si kini let's wa so pe ki lo gbe ade bo le fe lo ni ma to so pe mi lo si Ekiti pe Ekiti jin okay ki lo gbe ade bi Oni mini e je ka tumu amamubai let's go action check gbe yin debe and action check gbe yin debe je o ja be lati ja mi e okay ya action check gbe yin debe pele olorade mi asake eyan bado la wa na se ri omo tan wo olosokun fa bi mo siku a ah omo a ginde mistake la ti alu le ko elenu o gbe action ni kan ni short time le zogun fa mi siku Ijo Friday mo gbe mi. Mi don ko lo. Expa Blue. Expa Blue. Awon lai sika we. O wa ji. Ala we Expa Blue loko re o. Ko de so pe ko ti mari. Iyan ba ka mole. O na mi pa ni. Okay. We bi e sa ti jo ku je mo lo. E ti ko ti si so. Ko ti je si si owo ti mo san. E kan fun 2 minutes kin ba so won be yin. Let's go. O lo se wa se ale bo sa ji. Action. From where? Ex Pablo. And action. Bẹ́ẹ̀ náà ṣe máa ń bi ni. And action. Bẹ́ẹ̀ náà ṣe máa ń bi ni o. Ex Pablo lọ́kọ rẹ̀. Ó dẹ̀ wá gbé mi lọlé mi ò mọ̀ pé lé. Pé ó lọkọ lé. Ah, ọmọ mi ní ìṣú. Sọ tó bá ṣe mistake. Tumu. Acting ni tumu. Lọ́lọ́kọ ni kò fúì. Bí orí ti la. Kì í ṣe mú fóònù. Kò ní dáa fún. Báwa bá kí n kọ. Ó sùúrù ibú ni. Mo ṣe sáré. Oya. Ewo mi ri ya. Oya. Oya. Action. Tele gori. Action. Ibe e ba ni. Oya. Action. Mo na para ki le ko. Okay. Action. This is Eh, tele gori ni o ti wole ara. Oya, e je para wole, e je para wole. Action. E du e para wole. Oya. Only go one day, say, got to go one day. He comes and Jare, ah, you know, this is City Mua, with a Saiwa food at Fowler. So lo ku pe egbe o ma ri kan ge si to o ya let's go ejo anytime action isisiti mo wa mo de sai wa phone at power bank meeting oh no let's pick from oga shemu phone era pick up and action oga no ma to tele eni suru eh eni suru jo e ma de gori oni kan si mu aje mo ti setan ibo ai mi la wa lori oya let's go action Ki lo de ga ni suru wa te si legun ori soga mi alakori o si oga se yo phone ko ni da fun power bank go o suri ibu ni se mi yo phone really mo re ituma o to ba rerin mo rerin aba tin pick won ikan mimi so wa le so let's go action ejo pada je ka tun mu jo okay ko se jo re igba to je pe agbara le fi wa kose 48 years ni ya re iwo 32 I can hear difference ever 48-32. 10 go 48. No, I just 6 move ko je. Ofo ro mo mefa to. 6 move ko je ejo. 38 years yeah, iwo 32. O tun bi mo mefa laarin mo. Ah, difference na 6 na. Let's go again from here. 48 years ni ya re iwo 42. Ah, o tun mo ti ga kete 48 years ni ya re iwo 42 ya na ku lo mo wa bi se 48 years ni ya re iwo 42 iwo 32 mo rush 48 years ni ya re iwo 42 ya na re lo mo wa bi se from where sir
ma wori fun mi na ni ya ene de lo mo wa bi se ati pe ki lo nle olore gan ki wa sorry fi ngba to ba bi mo me ba se lo ko fe wa sabi ku lo bi ya si so ya si so ya so be pick up e duro e je mo bi fe ku ti e o ti bi mo mefa mo ti lo ko mo mewa abi ku mere odi wa odi mo mewa mefa lo do me mo bo lo ko mo merin mo bo lo ko ara o je pe ba o ti bi mo mefa mo lo ko mo mewa iko mo mo re mewa abi ku merin abi ku merin ati pe ki lo o ti ye ba yen ki de wole ba yen o ya action o ti bi mo mefa mo lo ko mo mewa aku aku bi aku o ti bi mo mefa mo lo ko mo mewa abi ku merin olori buku ara ati pe ki se lo n gbe olere gan o get mine o ya wa gbalẹ eh wa gbalẹ wa gbalẹ eh e dengere wa gbalẹ olori wa gbalẹ ki wa gbalẹ abi mo mo o lo mo mo ti mo be so ibe yen christ so so from me e ba n fi gbalẹ segbe kan e jin sare di garage na wo wa ni la lo se ki o ti ebe o ti ebe ma gba wa fo o ti ebe o ti so be e ti ye wa ege o be tre ti o be tre ti e mo fu ni ni kiri o le ro wa da kara bi ba o ya so ma wa ju die e o ya alex so o ti so fun pe emi mo e ba n fi gbalẹ segbe kan jin sare di garage kai now ah olori bu e ti re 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 a ji o re re e lo gbe ni wa o si to ki wa gbalẹ abi e ba fi gbalẹ se be kan yin sare de garage na pa wa gba o ti ye mi ma lo ma lo no ma lo garage lati lo se kini wa ni lati lo se kini you know e sa je ndibe ah ma tailor in disguise of stealing ni mo re bo yen mo ru mo ni tailor in disguise of aju be so lo tailor in stealing o ya le bi e se ran te lanu mo mi si wo lo dan loko wo to ba mi so si oro lenu te to ji re ndan bayi so re ni so si kini a ganan ni wọ́n wò kú. Yọ́nù. Ẹ sì jẹ́ kí ẹ̀rí ẹ kú lọ́kàn mi tán. Ọ wà sọ pé orí ẹ̀ ó ti kọ́lá ẹ̀tọ́ ilé agẹ̀rẹ̀ ni. A sì rí jọra. Kò ní dáàbò. Tó bá ti ní angẹ̀rẹ̀ wà nìyẹn. Tó bá ti ní angẹ̀rẹ̀ wà nìyẹn. Wà ní ṣe mú wa kú làárọ̀. Angan na ni. E wa ni wa ti ta ni, ma ni ti kilo. Ah, e wo ni. Oya. Action. Kilo mu leyin. So pe soka. I need you. Nigba lati need you. Gbogbo e tin daru. Kilo mu leyin we. A ti gba die di close. Ah, so ni close gan. A gba die close. Hello, wide e fi gelo wide. Hello, wide e den bi. Oya. Koko so ko to di pe mo so pa an gbadura. Oya. Sopesis. Sis. Sopesaclopida. Mapi. Sopestestostop. Boda ki e kele. Mo nye yo da wa la mo mapi. Sope boxer. Mo like kan. Eni ke ya, e jalo. Boxer. E joma. Oya. Mo to nbo. Ko nbe yen asake, ma ti je ma to pa o.